INEC promises credible poll in Osun. Ogun State Governor reverses death sentence on 6 convicts, free 40 inmates. EU blames Russia for no solution to reopening Ukrainian ports. Good morning and many thanks for joining us on the news at dawn. I am Samuel Babali. President Muhammadu Buhari has promised to facilitate a free, fair and transparent electoral process in next year's general elections. This, he said, will be a way to honor the memory of the acclaimed winner of the June 12, 1993 presidential election, the late MKO Abiola. President Buhari made a pledge in his 2022 Democracy Day speech. The president called on political parties, candidates and the electorate not to regard the elections as a do-or-die affair, adding that democracy is about the will of the majority and therefore there must be winners and losers. The federal government through the Ministry of Interior has declared today as public holiday in commemoration of Nigeria's Democracy Day, which comes up on June 12. The Minister of Interior, Mr. Rauf Aregbesola, made this known through the Permanent Secretary of the Ministry, Dr. Shuaibu Gore. He congratulated Nigerians and urged all citizens to support the present administration in its efforts at ensuring a secure, united, and prosperous nation. Mr. Aregbesola admonished Nigerians to use the occasion to reflect on the long journey the country has made towards the enthronement of civil democratic order before independence in 1962 date and the sacrifices of the patriots. He also enjoined Nigerians to keep faith with democracy, stating that although it may not have brought the best of expectations, keeping to it is better than alternatives which have proved ruinous and disastrous to the nation. But while Governor Adegboyega Oyetola has said that addressing the current security challenges in the country must be seen as a collective responsibility of all, Governor Oyetola, who noted that providing security was a major duty of government, said it also required the support of citizenry to provide a partnership upon which the security architecture could be improved. The governor said at a function in the Obokun local government area of the state, represented by a special advisor on civic engagement, Mr. Olatunbo Soyintile, the governor said that continuous weaponization of religion, ethnicity and promotion of cultural differences must stop for the country to remain peaceful and united. Mr. Oyetola harped on the need for social cohesion through dialogue, justice and equity to sustain peaceful coexistence among people living in the country. The governor said that for peace and unity to be attained among the populace, Nigerians must see themselves as one before any other consideration. He, however, said his administration was always aware of the priority of security and social stability as the fundamental purpose for which the government was instituted. The governor also urged Nigerians to join efforts to fix the nation so as to make the country conducive for the coming generation. Governor Adegboyega Oyetola has said that the spirit of June 12 is the spirit of the masses, which is inherent in the collective decision to make the nation work, notwithstanding the myriad of challenges bedeviling it. Governor Oyetola made the assertion at a program organized by the state government in collaboration with Osun civil societies to mark the 29th anniversary of annulment of June 12, 1993 general election. The program tagged June 12, 29 years after interrogating Nigeria's democracy in the Fourth Republic, Osun State in perspective, afforded Governor Oyetola the opportunity to evaluate the nation and the state's democratic experience. He maintained that his administration will continue to provide quality service to the people of the state. Chairman of the occasion, Chief Adegboyega Awumalo, who went down memory lane about the history of June 12, added that Osun is taking a leading light among its contemporaries in the country, going by quality leadership. While delivering his lecture on the same topic, the guest lecturer, Professor Shola Akiyade, said the June 12 mandate can be fully realized when Nigeria is properly restructured to meet the exigencies of the time and bring governance closer to the people. Other speakers at the event, including Oluwofi Bajewale Akanbi,
Professor Wasiu Oyedoko and Mr. Lika Badmos, Commissioner for Regional Integration and Special Duties, commended Governor Yetola for allowing the interests of the people to reign supreme through the delivery of quality developmental projects across the state. The Resident Electoral Commissioner of the Independent National Electoral Commission, INEC in Osun State, Professor Abdulgani Raji, has assured all candidates and parties participating in the July 16 governorship poll in the state that the commission will be fair. The Rex spoke in Osogbo at the opening session of a two-day capacity building for civil society organizations, non-governmental organizations, and people with disabilities. Professor Raji, who also assured that votes will count during the poll, said the commission had engaged various stakeholders, including real fathers, as part of measures to ensure a free and fair poll. He also acknowledged the maximum cooperation the commission had received from the security agencies in the state under the umbrella of the Interagency Consultative Committee on Election Security. This is the news at dawn, coming to you from Osun State Broadcasting Corporation. Ileawiye Okebali Osogbo, Voice of the West. Now amid this message. The world suffers a lot not because of the violence of bad people, but because of the silence of good people. Pilgrims from Osun State to the Kingdom of Saudi Arabia have been charged to demonstrate Omoluabi ethos in the Holy Land. Governor of the state, Alhaji Adewega Oyetola, gave the advice. The farewell program organized for the pilgrims whose first batch have landed at the Arch Camp in Lagos, represented by the Deputy Chief of Staff, Prince Abdullahi Binuyo. The governor reminded the pilgrims that Saudi Arabia is a country that does not play with its law, particularly against theft and illicit drugs. He encouraged them to urge the manner of the state higher in Saudi Arabia, as their predecessors have done. In the separate remarks, the Hamir al-Hajj and Naibul Imam of Osogbo, Sheikh Maruf Ushola, and the Administrative Secretary of Osun Pilgrims Welfare Board, Alhaji Bolaji Soni, lauded Governor Yetola for preparing ahead for the safe landing of the pilgrims in Saudi Arabia. They disclosed that the pilgrims would ensure their stay in the Holy Land, as the state government had made arrangements for comfortable accommodation and feeding in the kingdom. The Grand Imam of the state, Sheikh Musa Animashan, urged the pilgrims to pray to Allah in Makkah and Medina to grant the governor's heart desires. OSBC correspondent in the pilgrimage, Kudurat Olariwaju, reports that the first batch is likely to be airlifted in the afternoon. Ogun State Governor Mr. Dapo Abiodun has approved the committal of 6 convicts on death row to life imprisonment and also released 40 inmates as part of activities to commemorate the 2022 Democracy Day. The governor disclosed this while speaking at the June 12th commemorative anniversary and Nigeria's Democracy Day held at the MKO International Stadium, Abeokuta, the state capital. Mr. Abiodun explained that the committal to life imprisonment and release of the convicted inmates is in accordance with the provisions of sections 2121 and 2 of the Constitution of the Federal Republic of Nigeria 1999 as amended, and sections 4 and 5 of the State Advisory Council on Prerogative of Mercy Establishment Laws of Ogun State 2006. The governor, who confers stringent punishment for violators of due process in elections, declared that people's ballots must count and be respected in 2023. The forest in Russia is holding up talks on funding agreement on a plan to release Ukrainian grain currently blocked from export amid Russia's invasion. EU Trade Commissioner Valdis Bobrovskis stated this. According to Mr. Dobrovskis, Ukraine is a key global supplier of grain and edible oils, but much of its harvest is bottled up because Russia has occupied its ports or because free ports have been mined to fend off Russian offensives. Meanwhile, NATO Secretary General Jens Stoltenberg said security concerns raised by Turkey in its opposition to Finland's and Sweden's NATO membership applications are legitimate. To end the news at dawn, here again are the major points. The Resident Electoral Commissioner of the Independent National Electoral Commission, INEC, in Osun State, Professor Abdulgani Raji,
has assured all candidates and parties participating in the July 16 governorship poll in the state that the commission will be fair. Ogun State Governor Mr. Dapo Abiodun has approved the committal of 6 convicts on death row to life imprisonment and also released 40 inmates as part of activities to commemorate the year 2022 Democracy Day. Russia is holding up talks on funding agreement and a plan to release Ukrainian grain currently blocked from export amid Russia's invasion. That was the news at dawn, edited by Temitope Olaiwola and delivered by Samuel Babawale. In today's news talk, veteran journalist Atiye Oyedokun charges media practitioners covering elections in Nigeria to be courageous and professional. Without any form of reservation, these are trying times in Nigeria with frequent reports of killing, abduction, kidnapping, irrespective of gender, status, class, and positions. Have you not heard sad news of traditional rulers, clerics, students, and even politicians who have been victims of bandits in the past? The brains behind the evil deeds are still on stage, even demanding for ransom. Indeed, Nigeria is passing through turbulent times. The state of insecurity prevailing in the society currently is better imagined than experienced. In the midst of all this, media practitioners who are also parts of the society have to perform their duties in the electronic or print media they belong. From now until 2023, political campaigns and elections have to be covered and reported by these media practitioners. In fact, at their editorial meetings, plans are being mapped out on who among the staff will cover elections coming up in various states of the Federation, which vehicles will be used, gadgets like camera and recorders to be carried along, and their welfare and comforts, among others. They do not carry weapons or ammunition. As strong defenders of democracy, media practitioners normally forget the past attacks, maiming, killing of their members, but continue with their profession as watchdogs of the society who are interested in setting agenda for a peaceful and progressive society. Ironically, the face of poor salaries and worn-out vehicles provided for use by owners of the media house, whether government or private, journalists covering elections are interested in feeding the public with facts. Incidentally, the profession has no boundary. Starting from Ekiti and Osun states, election will still come up even after 2023. We therefore need to advise security operatives and electoral officers to ensure full protection of these media practitioners once they know them through their identity cards, that they are not fake. Let every Nigerian remember that what is needed today is peace, unity, progress, and stability. Based on this, media practitioners, whether in peacetime or turbulent time, should perform their roles courageously and professionally. That news talk charging media practitioners covering elections in Nigeria to be courageous and professional was written by veteran journalist Atiye Oyedokun. The piece was presented by Olushola Igbadofo. For more stories, you can visit our website, osbcng.org. Thanks for listening. Good morning. Ìròyìn ní kùtù àìrè o lórí rédíò Ọ̀ṣun. Ìròyìn ní kùtù àìrè o lórí rédíò Ọ̀ṣun. Ìròyìn tó yè kóró, ẹ̀kọ́ tó múnádóko la ní kí ẹ wá gbọ́ o lórí rédíò Ọ̀ṣun. Ẹ kú ìdájí o, ìròyìn ní kùtù àì. Adéyẹmí Adélékè ló ń ròyìn. Ṣáájú ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Àjọ elétò ìdìbò ṣèlérí láti tẹ́ pẹpẹ ètò ìdìbò tí ò lẹ́jà ń bá kàn ná nípínlẹ̀ Ọ̀ṣun. Gómìnà ìpínlẹ̀ Ògùn tún kùn ìdájọ́ ikú lórí àwọn ọ̀daràn 6 kan tó sì tún sọ ẹrú àwọn 40 ẹlẹ́wọ̀n míì di ọmọlàbí. Àjọ European Union bẹnu àtẹ́lu ìgbésẹ̀ ilẹ̀ Russia tí kò fààyè sílẹ̀ fúnlẹ̀ Ukraine láti ṣí ibùdókọ̀ ojú omi rẹ̀. Ìròyìn rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Muhammadu Buhari ti fìdánilójú ọ̀rọ̀ múlẹ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè yìí wípé ètò ìdìbò àpapọ̀ ilẹ̀ yìí tí ó wáyé lọ́dún tó ń bọ̀ kò ní béwùdé, tí ó sì jẹ́ ọ̀nà àti fìbọlá fún ẹni tí gbogbo ayé gbà pé ó jáwé olúborí ìdìbò ọjọ́ 12 oṣù kẹfà ọdún 1993 olóògbé olóyè MKO Abiola. Ààrẹ Muhammadu Buhari ṣèlérí ọ̀rọ̀ yìí nínú àpilẹ̀kọ tó kà
fún tàyájọ́ ìjọba tiwantiwa tọdún ìtókò ibẹ̀ ló ti rọ gbogbo àwọn olóṣèlú ẹgbẹ́ òṣèlú olùdíje ipò àtàwọn olùdìbò gbogbo láti yàgò fún òṣèlú bó bá opá bó bá òbò lẹ́sẹ̀ torí pé ètò òṣèlú àti ìdìbò dá lórí ìfẹ́nu aráàlú ni lọ́nà tí àbá àwọn tó pọ̀ jù lọ lọ́nà tí àbá àwọn kan ti lè pọ̀ ju tàwọn míì lọ. Ìjọba àpapọ̀ nípasẹ̀ iléeṣẹ́ ọ̀rọ̀ abẹ́lé ti kéde òní gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ fáwọn òṣìṣẹ́ ọba láti sàmì àyájọ́ ìjọba tiwantiwa nílẹ̀ yìí tó jẹ́ ọjọ́ 12 oṣù kẹfà. Mínísítà fọ́rọ̀ abẹ́lé nílẹ̀ yìí ọ̀gbẹ́ni Ralph Arẹ́gbẹ́ṣọlá ló kéde ọ̀rọ̀ náà nípasẹ̀ akọ̀wé àgbà iléeṣẹ́ náà ọ̀mọ̀wé Shoaib Begore ní èyí tó ti bá àwọn ọmọ orílẹ̀-èdè yìí dáwọ́ ìdùnnú fún tàyájọ́ náà tó kò pẹ̀lú àrọwà pé kí wọ́n gbárùkù ti àṣeyọrí ìjọba tó wà lóde báyìí láti lè rí dájú pé ọ̀fọ́n kò fìrúná gbá lẹ́ka ètò ààbò mọ́ tíṣọ̀kan àlùyọ àti àṣeyọrí orílẹ̀-èdè yìí yóò sì tún dájú. Ọ̀gbẹ́ni Arẹ́gbẹ́ṣọlá rọ àwọn ọmọ orílẹ̀-èdè yìí láti fi àsìkò náà gbàdúrà fún ìgbélékè ilẹ̀ yìí gẹ́gẹ́ bó ṣe tún ti wà nínú ìrìn àjò ètò òṣèlú àti ìgbéjọba kalẹ̀ látọwọ́ adarí kan sí kejì. Bẹ́ẹ̀ ló tún rọ gbogbo àwọn èèyàn orílẹ̀-èdè yìí láti nígbẹ̀kẹ̀lé nínú ìjọba tiwantiwa wípé lóòótọ́ lètò ìṣàkóso ìjọba lè má tí ì débi tí àwọn ọmọ ilẹ̀ yìí ń pòǹgbẹ àmọ́ sá síbẹ̀ àjákù adé ìjọba alágbádá kì í ṣẹgbẹ́ fìlà onídẹ ìjọba tó lógun torí náà káwọn ọmọ orílẹ̀-èdè yìí máa ní lọ́kàn wípé dídùn lọ́sàn ètò ìjọba àwarawa nílẹ̀ yìí yóò padà so. Wáyé o gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ọ̀gbẹ́ni Adégbóyèga Oyètọ́lá ti sọ pé àgbáríjọ ẹ̀mí aráàlú àtakitiyan wọn nípa ìfẹnukò lórí ohun tí wọ́n ń fẹ́ ló ṣokùnfà àmúṣẹ June 12 lórílẹ̀-èdè yìí láì fi toríṣiríṣi àdójúkọ àti ìpèníjà tílẹ̀ yìí ń kojú ṣe. Gómìnà Oyètọ́lá wòye ọ̀rọ̀ yìí níbi ètò kan tíjọba ìpínlẹ̀ Ọ̀ṣun pẹ̀lú àjọṣepọ̀ àwọn lájọ ajàfẹ́tọ̀ọ́ láwùjọ pàwọ́pọ̀ gbé kalẹ̀ láti sàmì ọdún 29 tètò ìdìbò ọjọ́ 12 oṣù kẹfà ọdún 1993 ti wáyé. Níbi ètò ọ̀hún tí wọ́n pe àkórí rẹ̀ ní June 12 ọdún 29 lẹ́yìn rẹ̀ ìwòye ṣètò ìjọba tiwantiwa nínú àfojúsùn ìpínlẹ̀ Ọ̀ṣun ní gómìnà Oyètọ́lá ti lo àǹfààní náà láti ṣe àgbéyẹ̀wò ipò tètò òṣèlú orílẹ̀-èdè yìí àti ìpínlẹ̀ yìí wà. Ó ṣàlàyé bẹ́tò ìṣàkóso rẹ̀ ṣe gbájúmọ́ àwọn ètò adẹ́rìnpẹ̀kẹ́ aráàlú pẹ̀lú ìlérí láti má tẹ̀tì ńbẹ̀ nígbà tó sì rọgbọ tó lórí tẹlẹmù nípínlẹ̀ yìí láti ṣe àtìlẹ́yìn fún ìjọba òun pàtàkì jùlọ lásìkò ètò ìdìbò tí ó wáyé lọ́jọ́ 16 oṣù tó ń bọ̀. Alága níbi ètò náà tó tún jẹ́ àgbà ọ̀jẹ̀ kan nínú àwọn amòfin nílẹ̀ yìí olóyè Adégbóyèga Awómọ̀lọ́ fìtàn balẹ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó bí June 12 náà pẹ̀lú àfikún pé ẹ̀sìn iwájú ní ìpínlẹ̀ yìí láàrin akẹgbẹ́ nípa ìgbésẹ̀ àwọn adarí. Nínú ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n pe àkórí rẹ̀ ní June 12 ọdún 29 lẹ́yìn rẹ̀ ìwòye ṣètò ìjọba tiwantiwa nínú àfojúsùn ìpínlẹ̀ Ọ̀ṣun olùdánilẹ́kọ̀ọ́ níbi ètò náà ọ̀jọ̀gbọ́n Ṣọlá Akínlẹ̀adé ṣàlàyé bó ṣe jẹ́ pé ó dìgbà tí àtúntò olójúlówó bá orílẹ̀-èdè yìí kí lè pa àti àfojúsùn June 12 tó dé ògóńgó lórí pé àtúntò ní yóò mú kíjọba wà lárọ̀ọ́wọ́tó aráàlú tí ó sì lè mójútó ohun tí wọ́n bá nílò lásìkò. Lára àwọn tó sọ̀rọ̀ níbi ètò ní olúwo tilẹ̀ ìwọ ọba Adéwálé Àkànbí ọ̀jọ̀gbọ́n Wàsíù Oyèdòkun àti ọ̀gbẹ́ni Lékan Badmus ti ṣe kọmíṣánná fọ́rọ̀ ẹlẹ́kùnjẹkùn àtàkànṣe iṣẹ́ nípìnlẹ̀ yìí tí gbogbo wọn panupọ̀ yòǹbó gómìnà Adégbóyèga Oyètọ́lá fún gbígba ìfẹ́ inú aráàlú láàyè lórí èròǹgbà wọn nípa ohun tó lè mú dàgbàsókè báwùjọ yíká ìpínlẹ̀ yìí tí wọ́n ń pòǹgbẹ rẹ̀. Nínú ìròyìn míì gómìnà Adégbóyèga Oyètọ́lá ti ṣàlàyé pé àgbájọwọ́ ló ṣe mójútó bẹ́tò ààbò ilẹ̀ yìí ṣe mẹ́rẹ̀ẹ́ tí kò ṣeé fi dá àwọn aláṣẹ tàbáwọn adarí ìjọba nìkan bó ti jẹ́ pé ojúlówó ojúṣe làmójútó ètò ààbò jẹ́ fẹ́yìíkéyìí ìjọba àmọ́ sásíbẹ̀ ó nílò ìfọwọ́sowọ́pọ̀ àwọn aráàlú láti jẹ́ alábàárìn àti olùtanilólobó tó lè yọ àwọn elétò ààbò kúrò nínú igbó dídí sísán lórí àmójútó ètò ààbò. Gómìnà Oyètọ́lá ẹni tí olùdámọ̀ràn pàtàkì ẹ̀hún lórí ìlanilọ́yẹ̀ aráàlú ọ̀nẹ́bù Ọlátúbọ̀tún oyin tí ló sojú fún ló sọ̀rọ̀ yìí níbi ètò kan nílùú Ìbòkun níjọba ìbílẹ̀ Òbòkun wípé títẹpẹlẹmọ́ òṣèlú ojúsàájú ẹ̀sìn ẹ̀yà àti kóńkójàbélé àṣà kò lè gbé orílẹ̀-èdè yìí débì kankan tó sì gbọ́dọ̀ di àfẹ́yìntẹ́gùn fi sọ tá a bá ń fẹ́ kíṣọ̀kan àlàáfíà àti ìfàbalẹ̀ ìjọba lórílẹ̀-èdè yìí. Gómìnà wa tẹnumọ́ bó ṣe ṣe pàtàkì kí àgbọ́yé àsọyépọ̀ àti ìdájọ́ òdodo fẹsẹ̀ múlẹ̀ lórílẹ̀-èdè yìí gẹ́gẹ́ bí irinṣẹ́ tó lè mú kí ìfẹ́ ìrẹ́pọ̀ àti ìṣọ̀kan dúró ṣinṣin láàrin gbogbo olùgbé àpọ̀ orílẹ̀-èdè yìí. Ó fi kún pé ìjọba òun kò kọyán ẹ̀ka ètò ààbò kéré rárá torí náà ló ṣe wá rọ àwọn ọmọ orílẹ̀-èdè yìí láti má dágunlá síjọba lórí àmójútó ètò ààbò kílẹ̀ yìí lè jẹ́ ibùgbé ìfàyàbalẹ̀ fáwọn ìran tó ń bọ̀. Wáyé o alága àjọ elétò ìdìbò nípínlẹ̀ Ọ̀ṣun ọ̀jọ̀gbọ́n Abdulgani Oraje ti fọwọ́sọ̀yà fáwọn èèyàn ìpínlẹ̀ yìí wípé ètò ìdìbò gómìnà tí ó wáyé nípínlẹ̀ yìí lọ́jọ́ 16 oṣù tó ń bọ̀ kò lè bẹ́ẹ̀ òde. Ìlú Òṣogbo lọ́jọ̀gbọ́n Oraje ti sọ̀rọ̀ náà níbi ètò tó ṣíde
níbi ètò tó ṣìdè ìdánilẹ́kọ̀ọ́ àti ìfìmọ̀kúmọ̀ lọ́jọ́ méjì kan fáwọn àjọ ajàfẹ́tọ̀ láwùjọ àtàwọn àjọ tí ó rọ̀gbọ̀kú léjọba tó fi mọ́ àwọn àkàndá ẹ̀dá tájọ náà tẹ́ pẹpẹ. ọ̀jọ̀gbọ́n Rájí tó fi dáhùn èèyàn lójú pé gbogbo ìbò tí wọ́n bá dì dáadáa lọ́jọ́ náà ni yóò di kíkà torí bẹ́ẹ̀ làjọ elétò ìdìbò ṣe ti lọ́wọ́ àwọn ọlọ́kùn òjọ̀kan ọ̀tọ̀kùlú nínú ètò náà kódà títí kan àwọn orí adé kétò ìdìbò ọjọ́ 16 oṣù tó ń bọ̀ nípínlẹ̀ yìí ọ̀hún lè kẹsẹ̀ járe. alága àjọ elétò ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun wá fi mọ rírì hàn sí akitiyan àwọn lájọlájọ elétò ààbò tí wọ́n ń ṣe fún un láti lè rí i pé àṣetì kò bóníṣẹ́ ọlọ́run àjọ náà lórí gbogbo àdáwọlé àti àgbékalẹ̀ rẹ̀. ilé àwòye òkè balẹ̀ Òṣogbo la ti ń ròyìn láti lè ṣe rédíò Ọ̀ṣun báyẹn gbọ́ iṣẹ́ pàtàkì kan ta ní fún yín. ọ̀pọ̀lọpọ̀ ló ń kojú onírúurú ìṣòro àdánwò àti àdójúkọ láyé kì í ṣe nítorí ìṣesí àwọn ẹni ibi bí kò ṣe ìṣesí àwọn ẹni ire tó yẹ kó sọ̀rọ̀ ṣùgbọ́n tí wọ́n ń wíkùn. ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ti rọ àwọn alálàájì tó ń lọ sílẹ̀ Saudi Arabia láti ìpínlẹ̀ yìí lọ́dún yìí pé kí wọ́n jẹ́ aṣojú rere ìpínlẹ̀ Ọ̀ṣun nílẹ̀ mímọ́ náà lásìkò ètò kan tíjọba fi sin ìsọ̀rí àkọ́kọ́ àwọn arìnrìnàjò náà sọ́nà ní gómìnà Oyètọ́lá ṣàlàyé ọ̀rọ̀ náà wípé kí wọ́n má gbàgbé pé orílẹ̀ Saudi Arabia kì í gbàgbẹ̀rẹ́ bẹ́ẹ̀ ni wọn kì í fojú re wo àwọn arúfin pàtàkì jùlọ tó bá ti ní í ṣe pẹ̀lú àfọwọ́rá olè tàbí egbògi olóró. gómìnà Oyètọ́lá ẹni tí igbákejì olórí ìṣẹ̀lẹ̀ ọ́fíìsì rẹ̀ ọmọọba Abdullahi Binuyo sojú fún wá rọ àwọn alálàájì láti ìpínlẹ̀ Ọ̀ṣun náà pé kí wọ́n ṣàfihàn ìwà ọmọlúwàbí tá a mọ ìpínlẹ̀ yìí mọ̀ nílẹ̀ òkèèrè náà. níbi ètò ní amiru hajj titun ṣe náà ibi imam Òṣogbo Sheikh Maruf Ìṣọ̀lá àti akọ̀wé àjọ alálàájì ìpínlẹ̀ Ọ̀ṣun Alhaji Bọ́lájí Sanni ti gbóṣùbà fún gómìnà Oyètọ́lá fún ìmúrasílẹ̀ ṣáájú tí ó jẹ́ kára fún àwọn arìnrìnàjò náà já sí ìrọ̀rùn tí wọ́n fi gbádùn ẹ̀sìn tí wọ́n lọ ṣe nílẹ̀ òkèèrè náà látàrí àwọn ìpèsè tíjọba ti ṣe kalẹ̀ fún ìjẹ ìmu àti ilégbè wọn ní Saudi Arabia. ìmáàmù àgbà ìlú Òṣogbo Sheikh Musa Animasamu náà rọ àwọn arìnrìnàjò náà láti fi àsìkò ń bẹ Allah fún àṣeyọrí gómìnà Adégbóyèga Oyètọ́lá ní Mecca àti Medina. wàyí aṣojú iléeṣẹ́ yìí tó wà láàrin àwọn arìnrìnàjò ọ̀hún Kudrat Ọlárẹ̀wájú sì ti fàbọ̀jẹ́ ni pé ìsọ̀rí àkọ́kọ́ àwọn alálàájì láti ìpínlẹ̀ Ọ̀ṣun ló ti gúnlẹ̀ sílùú Èkó pẹ̀lú ìrètí pé lọ́sàn-án òní ni wọ́n gbéra láti bẹ̀ lọ sí Saudi Arabia. wàyí gómìnà ìpínlẹ̀ Ògùn ọ̀gbẹ́ni Dàpọ̀ Abíọ́dún ti tú ìdájọ́ ikú tó wà lórí àwọn ẹlẹ́wọ̀n 6 kan tó sì ti dínkù sí ẹ̀wọ̀n gbére nígbà tó sì tún tú okùn ẹrú lọ́rùn àwọn 40 àwọn ẹlẹ́wọ̀n míì gẹ́gẹ́ bí ara ìgbésẹ̀ ìsàmì àyájọ́ June 12 nípínlẹ̀ náà. gómìnà Abíọ́dún sọ̀rọ̀ yìí nínú àpilẹ̀kọ rẹ̀ fún tàyájọ́ June 12 ọdún yìí láti sàmì àyájọ́ ìjọba àwarawa níbi ètò tó wáyé ní pápá ìṣeré ńlá MKO Abíọ́lá nílùú Abẹ́òkúta. ọ̀gbẹ́ni Abíọ́dún ṣàlàyé pé ìgbésẹ̀ òun wà níbàámu pẹ̀lú abala 228 ẹsẹ̀ kínní àti ìkejì ìwé abẹ́nú òfin ilẹ̀ yìí ọdún 1999 tàtúnṣe ti débá pẹ̀lú abala 4 àti 5 ìwé abẹ́nú òfin àjọ agbaninímọ̀ràn ìpínlẹ̀ Ògùn lórí ìgbésẹ̀ ṣíṣíjú àánú wò ni. gómìnà Abíọ́dún wá dúnkokò ìyà tó dógbìn fẹ́nikẹ́ni tó bá tàpá sófin ètò ìdìbò tàbí gbégbèsè tó lè dàbàrú ètò náà gẹ́gẹ́ bórílẹ̀-èdè yìí ṣe ti ń súnmọ́ àsìkò tí ètò ìdìbò àpapọ̀ ilẹ̀ yìí ó wáyé lọ́dún 2023. nílẹ̀ òkèèrè olùdarí lẹ́ka káràkátà nínú àjọ European Union ọ̀gbẹ́ni Valdis Dombrovskis ló ti sọ pé ilẹ̀ Russia ló ní bá sọ̀rọ̀ lórí ìfẹnukò láti túwọ́ lọ́rùn ilẹ̀ Ukraine kí àwọn ọkà tílẹ̀ náà ń gbìn lè ráàyè di títà sílẹ̀ òkèèrè nípa gbígbé igba ibùdó ojú omi kọjá. ọ̀gbẹ́ni Dombrovskis sọ pé ilẹ̀ Ukraine lògùnágbòǹgbò orílẹ̀-èdè tó ń pèsè àwọn ohun tẹ́nu oúnjẹ bíi ọkà àti epo pupa ṣùgbọ́n tí púpọ̀ irè oko ọ̀hún kò ráàyè kọjá lọ sórílẹ̀-èdè tí wọ́n ti nílò rẹ̀ àti tí wọ́n ti lè rà á jẹ nítorí ìkọlù tí ilẹ̀ Russia ṣẹ́gun rẹ̀ sí. wàyí akọ̀wé àgbà àjọ NATO Jens Stoltenberg náà ti sọ pé bílẹ̀ Turkey àti Finland náà ṣe ń kọminú nípa ètò ààbò ó ti mú kí wọ́n fẹ́ darapọ̀ mọ́ àjọ náà tó sì jẹ́ ìgbésẹ̀ tó tọ́. àwọn àti pé lóṣù tó kọjá làwọn orílẹ̀-èdè méjèèjì fìfẹ́ hàn láti darapọ̀ mọ́ àjọ NATO nígbà tí wọ́n rí bí ilẹ̀ Russia ṣe sígun sí ilẹ̀ Ukraine. jẹ́ ká tó parí ìròyìn ní kùtù àtò ní ẹgbẹ́ kókó àti mẹ́nubà lẹ́ẹ̀kan sí i. ọ̀jọ̀gbọ́n Abdulgani Ọ̀rànjì ti ṣe alága àjọ elétò ìdìbò nípínlẹ̀ Ọ̀ṣun ló ti fọwọ́sọ àfáwọn èèyàn ìpínlẹ̀ yìí wípé ètò ìdìbò gómìnà tí ó wáyé lọ́jọ́ 16 oṣù tó ń bọ̀ kò ní lẹ́jàmbákànnú nípínlẹ̀ yìí tí ó sì jẹ́ ìtẹ́wọ́gbà. gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn ló ti dín ìdájọ́ ikú tó wà lórí àwọn ẹlẹ́wọ̀n 6 kan kù sí ẹ̀wọ̀n gbére bẹ́ẹ̀ ló sì tún okùn ẹrú lọ́rùn 40 àwọn ẹlẹ́wọ̀n míì gẹ́gẹ́ bí ara ìgbésẹ̀ sísàmì àyájọ́ June 12 nípínlẹ̀ ọ̀hún. nílẹ̀ òkèèrè láti mú wá fún yín pé akọ̀wé àpapọ̀ àjọ European Union Valdis Dombrovskis sọ pé ilẹ̀ Russia ló ní bá sọ̀rọ̀ lórí ìfẹnukò láti túwọ́ lọ́rùn ilẹ̀ Ukraine tí wọ́n ṣẹ́gun sí káwọn oúnjẹ tí orílẹ̀-èdè Ukraine pèsè lè ráàyè di títà sáwọn ilẹ̀ òkèèrè míì
lágbàáyé. Èyí ló pin ìròyìn ní kùtùwà tòní. Tèmítọ́pẹ́ Ọláyíwọlá lólóòtú, Adéyẹmí Adélékè ló mú wá sétí ìgbọ̀yìn. Èrò tiwa tòní tí àgbà ọ̀jẹ̀ kan nínú àwọn oníròyìn nílẹ̀ yìí, ọmọọba Adéyẹyè Oyèdòkun kọ ló ti rọ àwọn oníṣẹ́ ìròyìn tí ó tọpinpin ètò ìdìbò tó ń bọ̀ láti fọgbọ́n orí àtọgbọ́n inú ṣiṣẹ́ wọn kí wọ́n sì lè mórí délé. Ẹ̀jẹ̀ àgbọ̀. Kò sí àní-àní pé nǹkan ò fararọ báyìí nílẹ̀ Nàìjíríà pẹ̀lú bíròyìn ìṣekúpani, ìjínigbé àti wá ipá mi ṣe di lápeléke láìmọ ẹ̀yà tàbí ipò téèyàn wà. Ọ̀rọ̀ kò yọ àwọn orí adé, àwọn akẹ́kọ̀ọ́, àwọn ìránṣẹ́ Ọlọ́run àtàwọn olóṣèlú náà sílẹ̀ nítorí àwọn adàlúrú ọ̀hún kò mọ ọmọdé tàbí àgbàlagbà tí wọ́n sì tún lórí láyà láti máa béèrè owó ìtanràn. Kò bá lè ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti di egbìnrin ọ̀tẹ̀ bá a ti ń pàkan nìkan rú. Pẹ̀lú gbogbo lògbòlògbò ọ̀hún, àwọn oníròyìn ni wọ́n ní láti ṣe ojúṣe wọn láti má jẹ́ kí ti aráàlú di sọ̀rọ̀ tó ń lọ láwùjọ láti àkókò yìí di ọdún tó ń bọ̀. Àwọn iléeṣẹ́ ìròyìn ni wọ́n ní láti gbéròyìn ìpolongo ìbò àtètò ìdìbò jáde fáwọn aráàlú gbọ́. Níbi ìpàdé olóòtú ló yẹ kí wọ́n ti máa ṣàgbékalẹ̀ ìlànà kan bíi irú òṣìṣẹ́ wo ni yóò lọ kọ̀ròyìn ìbò, irú ọkọ̀ wo ni yóò lò, irú àwọn irinṣẹ́ wo ni wọ́n gbé lọ àtàwọn ohun tí wọ́n nílò láti dáàbò bo ara wọn nítorí wọn ò lè mú ohun ìjagun lọ́wọ́ rárá bí ti wù kó mọ̀. Gẹ́gẹ́ bí olùdáàbòbò ètò ìṣèjọba tiwantiwa, àwọn oníròyìn ni wọ́n máa ń fọ̀rọ̀ ìkọlù, ìdíyàjẹni, ìṣekúpani ṣe àfihàn tẹ́gùn físọ̀ lójúnà àti jẹ́ kí iṣẹ́ wọn tẹ̀síwájú nítorí àwọn ni wọ́n máa ń kójànú àwọn adarí àwùjọ kálàáfíà lè jọba láwùjọ. Láìwo máfọwọ́ mi kù tí yan gúgúrú fẹ́gùn owó oṣù àtàwọn ọkọ̀ tọ́jọ́ ti lọ lórí rẹ̀ táwọn iléeṣẹ́ ìròyìn yálà tìjọba tàbí taládàáni máa ń fi rán àwọn òṣìṣẹ́ ìròyìn jáde. Àwọn oníròyìn ni wọn kì í kọ́bẹ̀lì láti fi ròyìn tó àwọn aráàlú létí. Ètò ìdìbò ni yóò wáyé nípínlẹ̀ Èkìtì àti Ọ̀ṣun lọ́dún yìí kó tó kan ètò ìdìbò àpapọ̀ lọ́dún tó ń bọ̀. Ó ṣe pàtàkì láti rọ àwọn ẹ̀ṣọ́ aláàbò láti rí pé ètò ààbò tó péye wà fáwọn oníròyìn níwọ̀n ìgbà tí wọ́n bá ti ní káàdì ìdánimọ̀ lọ́wọ́ wọn. Ó ṣe kókó láti rán àwọn ọmọ ilẹ̀ yìí létí pé àlàáfíà, ìṣọ̀kan àti ìtẹ̀lọ́síwájú ṣe pàtàkì báyìí. Bóyá àlàáfíà jọba tàbí bẹ́ẹ̀ kọ́, àwọn oníròyìn gbọ́dọ̀ ṣe ojúṣe wọn gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́. Èrò tiwa tẹ gbọ́tàn ló gba àwọn oníṣẹ́ ìròyìn níyànjú láti ṣiṣẹ́ wọn pẹ̀lú ìgboyà àti ìkọ́ṣẹ́mọṣẹ́, pàtàkì jùlọ lásìkò ètò ìdìbò tó ń bọ̀ kí wọ́n lè ṣe àṣeyọrí iṣẹ́ wọn kí wọ́n sì lè mórí délé láyọ̀. Àgbà ọ̀jẹ̀ kan nínú àwọn oníròyìn, ọmọọba Adéyẹyè Oyèdòkun ló bẹ ìgélọ́wẹ̀ àpilẹ̀kọ náà. Dàpọ̀ Oyèdàpọ̀ ló tó kà á lédè Yorùbá. Lẹ́ẹ̀kan sí mo kí ẹ kú àsùnjí.